Fadilu òru tá wà yìí ọlá tí ń bẹ fún òru tá wà yìí òun ni àwọn àgbàlagbà ní kí á tọ̀ gẹ́gẹ́ bí kéwú níwájú àwọn àmọ́ kò sí fọ́dílù kankan tó tayọ yìí pé alukurani ti ròyìn gbogbo ẹ̀ bí gbogbo wa ṣe mọ̀ alukurani ti ròyìn ẹ̀ alukurani ní a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim. إنا أنزلناه في ليلة القدر. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. ọlá tí ń bẹ fún òru tá wà yìí ọlá náà pọ̀ òkun kẹ́kẹ́. Inna anzalnahu fi laylatil qadr. ohun tí ó jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ òun náà ní pé ìfẹ́ tọ́lọ́wọ́n ọba ní sí wa àánú tọ́lọ́wọ́n ọba tó fẹ́ fún wa òun náà lọ́wọ́n ọba fi ní inna anzalnahu fi laylatil qadr. ọlọ́run ní fúnra ara èmi ọlọ́run fúnra ara èmi ọlọ́run. anzalnahu fi laylatil qadr. ọlọ́run ní fúnra ara mi ni mo sọ gbígbàdúrà kalẹ̀ lóru laylatil qadr tọ́já sí pé ń bọ̀ àfàwọ̀ Abdulrasheed tọ́já sí pé òru tá wà yìí olórí burúkú wa máa yí sólórí ire bẹ́ẹ̀ yẹn bá jẹ́lẹ̀ mi kúkúrú tó bá tọrọ ẹ̀mí gígùn ẹ̀mí yóò sì máa gùn lẹ́ẹ̀kan náà. bọ́kùnrin bá tọrọ àdúrà yóò gbà bóbìnrin tọrọ àdúrà yóò gbà bọ́mọdé tọrọ àdúrà yóò gbà kódà kéèyàn dé àyè yìí lásán bó dé àyè yìí lásán lénìí àdúrà rẹ̀ ó sì máa gbà. Laylatil qadr wa ma adraka ma laylatil qadr. ọlọ́run tó tẹ̀síwájú ọlọ́run ní wa ma adraka ma laylatil qadr. ọlọ́run ní má jẹ́ wọ́n tẹ̀ ọ́ jẹ má jẹ́ wọ́n tẹ̀ ọ́ jẹ. so òun rò yí pé ayé rẹ ò lè dá lóru Laylatul Qadr yìí ni. wa ma adraka. ta ló sọ fún ọ pé ayé rẹ ò lè dá lóru Laylatul Qadr. ta ló sọ fún ọ pé ò lè rọ́ ní àbáyọ. wa ma adraka. ta ló sọ fún ọ wípé ọ̀tá rẹ ó máa borí rẹ. ta ló sọ fún ọ wípé ìwọ ta ló sọ fún ọ wípé o lè borí ọ̀tá rẹ. wa ma adraka ma Laylatul Qadr. ta ló sọ fún ọ yìí pé iṣẹ́ rẹ tó ti dòkú yẹn ò lè yè lóru Laylatul Qadr. wa ma adraka ma Laylatul Qadr. ta ló sọ fún ọ pé ò lè bímọ. wa ma adraka ma Laylatul Qadr. ta ló sọ fún ọ pé ò lè lówó. wa ma adraka ma Laylatul Qadr. ta ló sọ fún ọ pé ò lè lọ́lá. wa ma adraka ma Laylatul Qadr. tó bá mọ̀ bẹ́ẹ̀ Laylatul Qadr. khairun min alfi shahrin. òru yìí òru tọ́lọ́wọ́n bá ti máa ń yí kádàrá padà ni. khairun tọ́já sí pé ní ọlá tí ń bẹ fún òru tá wà yìí. khairun min alfi shahrin. wọ́n ní lọ́jọ́ lásán bẹ́ẹ̀ yẹn bá ń tọrọ nǹkan mi gbà mí ó lè jásí pé khairun min alfi shahrin. ẹgbẹ̀rún oṣù yẹn ẹlòmíràn yóò máa tọrọ nǹkan ọlọ́run ò sì ní dá lóhùn gbogbo yẹn kọ́ ọlọ́run gbàdúrà rẹ̀ àmọ́ ọlọ́run ní tọ́ bá fi lè ráyè sí àdúrà lóru Laylatul Qadr yìí ìdáhùn tọ́lọ́run ò fẹ́ dáhùn sí béèrè rẹ̀ láàrin ẹgbẹ̀rún oṣù yẹn lóru tá a wà ń bẹ̀ yìí ọlọ́run ó sì máa fi lé ọ lọ́wọ́. tanazzalul malaikatu war-ruh fiha. gbogbo àwọn màláíkà ti sọ kalẹ̀ gbogbo bá ṣe pọ̀ tó ìwà láyà àwọn màláíkà yẹn pọ̀ jù wá lọ. war-ruhu fiha ibi tọ́lọ̀ ti wá ṣàánú wa nìyẹn. ruhu fiha tí kò bá sí ruhu fiha yẹn ń bẹ ni wàláhì tí kò bá sí ruhu fiha ń bẹ ni gbogbo àdúrà tá a fẹ́ ṣe lé ní ò lè gbà. àmọ́ ńgbà tọ́lọ̀ fẹ́ parí ọ̀rọ̀ wa tó fẹ́ káyé wọ́ da tó fẹ́ kí gbogbo ohun tá à ń tọrọ tó fẹ́ fi lé wa lọ́wọ́ war-ruhu fiha war-ruhu fiha rúwù fíyà tí ń bẹ́ẹ̀ náà ni pé ọlọ́run wa ni mo á sọ ẹni tí ó ṣe pé yóò stamp ọ̀rọ̀ yẹn tí ó gbé gbogbo ẹ̀ lọ́sọ́dọ̀ ọlọ́run war-ruhu fiha ẹni tí ó fàṣẹ sí gbogbo béèrè yín mo sọ kalẹ̀ sáàrin. war-ruhu fiha bi-idhni
gbogbo àwọn tí wọ́n wá yẹn láwọn màláìkà láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé lórí ọ̀gá àwọn pátápátá tí í ṣe màláìkà wa Jìbìrìlù òun náà ni ó fi ya wọ́n gba yọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run ọba ni kí wọ́n tó wá. Sálámù ní ata. Mọ̀tìláyìn lè fàjìrì kò sí ohun tí wọ́n fẹ́ wá ṣe. Sàlámù ní ata mọ̀tìláyìn lè fàjìrì ẹni tí bá ń tọrọ owó wọ́n máa fún ẹni tí bá ń tọrọ ọmọ wọ́n máa fún ẹni tí ń tọrọ ìyàwó wọ́n ò fún ẹni tí ń tọrọ ọkọ wọ́n ò fún ẹni tó fẹ́ kí iṣẹ́ òun wọ́n máa lọ síwájú kó máa lọ ṣe déédéé wọ́n máa fi lé lọ́wọ́ lẹ́yọ kọ̀ọ̀kan àtà eléyìí ni wọ́n ṣe títí tálùfájàrí tí ó fi yọ Ọlọ́run o èyí tá a wá ṣe láàyè ilé ní tí sàdúà Ọlọ́run ìdáhùn kó wa má ṣàfilé wa lọ́wọ́ Ọlọ́run ẹ jẹ́ ká ṣe àmínà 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 gbogbo ẹni tí ń tọrọ owó Ọlọ́run kó fi lé lọ́wọ́ ẹni tí ń tọrọ ọlá Ọlọ́run kó dá lọ́lá tí ò ní tán ẹni tí ń tọrọ ọmọ Ọlọ́run kó fún lọ́mọ tí ò ní kú ẹni tí ń tọrọ oyún Ọlọ́run kó fún lóyún tí ò ní bàjẹ́ ẹni tí ń tọrọ iṣẹ́ tó fẹ́ kí iṣẹ́ òun ó dúró déédéé Ọlọ́run mọ́sá bá wa musa náà dúró gbogbo ẹni tí ń tọrọ oríṣiríṣi oore Ọlọ́run mọ́sá bá wa ṣe é fún àwọn bàbá wa àgbà bàbá wa Sheikh Sugar adamallahu hayatahu Ọlọ́run o mọ́sá jẹ́ wọn ó ṣe pẹ́ jẹ́ kí wọ́n ṣe jìnnà jẹ́ wọn ó ṣe pẹ́ jẹ́ wọn ó ṣe jìnnà wàlá bisimilahi inna a'tayna bisimilahi rahmani rahim inna a'tayna kalkawthara fasali li rabbika wanhar inna shaniyaka huwal abtar subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. àwọn àlùfáà Abdul Wasi'i Sugar Ọlọ́run má jẹ́ fìlẹ̀ ìsàsọ́mọ́ àmín ọlá nàbọ̀wá Muhammad ọlá àpapọ̀ àwọn ẹni Ọlọ́run